Ore yeye o, ore yeye Ọ̀ṣun o. Ore yeye mọ̀rọ̀ o, ọ̀rọ̀ yeye ó ṣòro odidi omi o. Ìyá Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ o nílé Àkòdì. Ìyá Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ o alóyin lóhùn. Kúrè, kárè, omi o, ọ̀tà o, ẹ̀rì o, àgbá o, olúwẹ̀rí mọ̀gbá òjò o. Yèyé oníbú owó elékìkì ìkó olórí ìyáàyùn. Arẹwà obìnrin awẹdẹ kó tó wẹmọ. Àfijú omi tí gbàyànrìn. Òrìṣà tí fomi tútù ṣàgàndọ́lọ́mọ. Ògbónú ibú mọ̀ọ́n tárẹ́ ń gbórí ilẹ̀ ṣe. Ìyá mi Ìjẹ̀ṣà onílẹ̀ obì. Ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tiriwọ̀. Ìjẹ̀ṣà ògbọ́ngbà ń rà sáná. Ilé lẹ̀rọ wa ti múná yóko. Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ládékojú torí idẹ báwọn mọ́wọ́ gbogbooro wáyé. Ó torí ìlẹ̀kẹ̀ báwọn mọ́rùn gígùn wáyé. Abiyamọ ti gbani lọ́jọ́ ìṣòro. Ore yeye o. Ọ̀ṣun ẹlẹ́yinjú àánú. Igbó mọlẹ̀ obìnrin. Ọ̀sà Yorùbá rẹmọ. Ọ̀mọ́mọ́ tẹnu mọ́gi ayaba ọ̀kẹ̀rẹ̀. Ilé ìyá Olúgbọ́n wọn ò gbọ́dọ̀ máa wo. Ìyá Àrẹ̀sà wọn ò gbọ́dọ̀ mòrò. Ìyá Oníkòyí wọn ò gbọ́dọ̀ fojú kéégún. Olúwa mi ló mòrò ló sì mọ́pa. Ọ̀ṣun lọ́mọ́pa tẹ́rẹ́ tí pa wọ́n jẹ. Ògbójú olóòdò tí lù pèsè. Ọ̀wọ́nrán ọ̀wàrà. Adada bí onídùndún idẹ ìyá mi rójú tó nílùú rẹ̀ lọ. Ládékojú wọn bọ̀ ọ̀rùkún má lọ jídẹ. Wọn bọ̀ ọ̀rọ̀sà má lọ jíyọ̀. Mo bọ́sùn rè bàǹbá mo má láàrin wáyé. Táwo tọ̀gbẹ̀rì ẹ bá mi pòrè yeye Ọ̀ṣun o. Ore yeye o.